gbadura e o gba ki lewo pa wa lati oju oluwa saye ai moye igba ta ma ji ta ma ma sare pe ati late o tun da bobo wa o faye gba satani lati yo ayo isegun lori aye wa aye ope pada yo lati ile lo ti mu wa o mu wa joko pe lawon omo alade o faye gba wa láàrin àwọn ọmọ aládé ìlú wa àwa sọ̀rọ̀ níbi gíga mo kí ọ́ torí pé ayé ọpẹ́ yọ o ẹ̀mí àwọn wòlíyọ ayé ọpẹ́ padà yọ mélòó léébù àwọn èèyàn lára wa tó pọ̀ dànù pẹ̀lú ẹ̀rí mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde tó fi rúbi ohun rere sínú wa tó tún jẹyọ mo kí ọ torí pé ayé ọpẹ yọ o after all we been through ayé ọpẹ padà yọ ìgbà kan rí wọn ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí ráṣọ wọlé o ìgbà kan rí wọ́n dáṣọ fún ọkọ tó di pé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ wo ìwòwò wọn ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń gbé kiri láti máa tọrọ owó lójú títì ẹ ṣe olóore torí pé ayé ọpẹ́ padà.